أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أدعوك فن الله أباك با تيو سلك با أدى شيكاتي فن بروفيت محمد صلى الله عليه وسلم أكيني دبك با ti a ba wo aworan ti nbe loju kini wa yi mo fe soro ranpe nipa arakunrin mejeji yi arakunrin ti o wa loke yen to wa laarin yen kristen ni o na npe ni baba olufe otito arakunrin ti o wa wa gbada yen babalawo pambele aya atorun ni o na npe ni ta lo lohun ti e ba wo awon mejeji dada ota islam gidi barakunrin won ota islam ni won o ma wa ko ya wa lenu pe elebo babalawo ati kristen won se wa pawopo e ma jo ya wa lenu o kristianity gangan awon elebo ti se kini won ti gba mo won lowo won ti papo mebo hata te ma lori christmas tan fe se odun ebo ni happy new year odun ebo ni easter odun ebo ni a fi tabuku won o anfani wa fun yin lati pe mi leyin tin ba ti soro yi tan lati so pe nti mo so yi o ri be e wo arakunrin ti won pe ni ta ni olohun yi to wa gbada yi mo ti pe lori phone mi ri ipe lo pada se kini lo pada fi mi se ngba ti o leri bakana e wo baba ti won pe ni olufe otito yi gangan mo ti challenge baba yi koda o wa di mi sinu group e ti won pe ni olufe otito group ni WhatsApp sugbon se ni laanu pe ko fe ba mi soro o pada le mi kan ni o pada remove mi jade kan emi ni kan ko lo remove atobi meta ba yen kilo fa to fi remove wa o remove mi o remove wa fa soraju ati afa kan mi muruko afa yen a meteta to yo jade ni yen kilo fa gan to fi remove wa ki babayi o na ni wi pe o da group yen sile lati ma ko etanu islam lati ma ko sinu amo kristen egbe kama le gbabi kankan ni fa islam laye ati lorun o wa ku opopolopo iro o kojo fun won sugba alhamdulillah nigbati awa ti wonu group e awa ntu asiri nto nso jade a de n challenge e ngba tori wi pe koko obe ehun abi kokoro ohun ti fe fo afa asuraju lo kokko yo jade leyin igba yen lo pada yu emi na jade leyin igba lo pada yu afa keta yen jade olodum si wa lona qurani ni wa kulli jahala aqu wa zahaqal batin innal batilan kana zahuqan qurani ni ti ododo ba de iro salo tori iro te nwo yen dandan ni ko se kini ko fese fe ni beyin igba ti baba yi yo mi tan mo pada pe baba yi o ngba ti mo pe baba yi oro binu oro bi ja jagidi jagan lo pada so jade lenu in to wa ya mi lenu ju ni pe won de ma n pe islam ni esin jagidi jagan esin binu bo ti le je wi pe anabi wa muhammad sallallahu alaihi wasallam oni la tagdob e gbodo ma binu kodo olon didi pa wa la senu alquran pe isbiru wasabiru warabbitum Qur'ani ni e ma se suru
ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé bíbélì gangan pa wọ́n láṣẹ kí wọ́n bínú ta bá lọ sínú ìwé oníwàásù inú ìwé éfésù chapter 6 kọ́ nìyẹn verse 26 àbí ká lọ chapter 4 verse 26 a máa rí ń bẹ̀ níbi tí bíbélì ti sọ̀rọ̀ yẹn kíkẹ́ bínú ká mọ́ yà káàkiri tí a bá wo pastor yìí ọ̀pọ̀lọpọ̀ so pastors mo ti rí ìdí wọn torí pé ọ̀pọ̀lọpọ̀ ni mo ti bá ṣe debate mo rí pé ẹni tí wọ́n ṣàfẹ́ tako jù is prophet muhammad sallallahu alaihi wasallam tí ẹ bá wo àwòrán tí mo send yìí nínú tí bàbá yìí sọ òun náà ni wípé ànábì ó dẹ́ṣẹ̀ bó tilẹ̀ jẹ́ pé mò ń challenge gbogbo àwọn pastors àti gbogbo ẹ̀yin christians tẹ́ ẹ̀ mọ̀ padà gbọ́ di omi ẹ fún mi ní ẹ̀ṣẹ̀ márùn-ún tí ànábì ṣẹ̀ a dẹ̀ gbọ́dọ̀ rí àkọọ́lẹ̀ rẹ̀ nínú òfin ọlọ́run pé ẹ gbọ́dọ̀ ṣe tànábì wàá ṣe ẹ̀ṣẹ̀ márùn-ún mo ti challenge bàbá yìí náà kò rí ẹ̀ṣẹ̀ yẹn mú wá torí pé ànábì ti ní túbò ìlàlọ́à ànábì ni ẹ máa wá àforíjì ọlọ́run fa inni àtúbò ilé yìí kúlẹ̀ yẹ omi mìíràn àtàmárat níbi tànábì ti ní ẹ̀rí mi mọ̀ọ́mọ́ omi náà máa wá àforíjì ọlọ́run o ní ìgbà ọgọ́rùn-ún lójúmọ́ ìyẹn wá túmọ̀ sí wípé ìtàn pásọ ẹ wá fẹ́ dúró lórí pé ànábì ìṣẹ́ ni ọlọ́run ẹ jọ̀ọ́ tí ẹnìkan ń bẹ lólílẹ̀ àlàyé tí kì í dẹ́ṣẹ̀ ṣá sọlọ́run dẹ ẹnìkan sáyé yìí tí kì í ṣẹlẹ́ṣẹ̀ lẹ́yìn tí ìwé job 25 verse 4 tó ní kò sí ẹni tí ń ṣe rere tí tó lè mọ́ ó túmọ̀ sí pé tí bíbélì ní kò sí ẹni tá a bí nínú obìnrin tó lè ṣe kínni tó lè mọ́ ẹjọ́ níbo láti bí ànábì jáde abẹ obìnrin ó túmọ̀ sí pé ànábì gbọ́dọ̀ dẹ́ṣẹ̀ nínú ìwé oníwàásù chapter 7 verse 20 bíbélì ní kẹ́ lọ ọmọ o kò sí ẹni tí ń ṣe dáadáa láyé tó jí olóòtú ènìyàn tí kò ní dẹ́ṣẹ̀ nígbà tá a ti wá mọ̀ bẹ́ẹ̀ ẹ̀yin pastors nígbà tẹ́ ẹ rí ilé abẹ́ ẹ̀ mọ bíbélì ni kò dájú pé wọ́n mọ bíbélì ẹ wo bàbá olùfẹ́ òtítọ́ yìí nígbà tèmi àti wọn jọ ṣe debate pọ̀ wàláì láṣìírí wọn á tàn sí mi wípé olódùayé àti ọ̀run ni bàbá yìí wàlọ́ọ̀yì alákọ̀ọ́kọ́ àdìsí tó mú wá gan kọ̀ mọ́ àákàn kàdìsí kan àákàn gbé sínú ọpọlọ àákàn sẹ́ǹdì ẹ̀ ohun tó ń bá ní ohun àákàn túbọ̀ ṣe wú lọ nígbà tí àdìsí gan òye problem tán ni ni pé táwọn bá ti rí kúránì yorùbá àbí hadith english àwọn kan gbé wọn kan yẹ̀wò ibi jẹ́ ká fi engage islam wàlẹ̀ an in tí wà nù àkúrà yẹn ọ̀tọ̀ ní tí kúránì wí ọ̀tọ̀ ní tí wọ́n ń wí bẹ́ẹ̀ hadith bẹ́ẹ̀ ni bọ̀bọ̀ tó wà gbádà yìí náà máa ń ṣe ẹ jọ̀ọ́ bíbélì tẹ́ gbé lọ́wọ́ gan ẹ̀ mọ́ kúránì tó jẹ́ wípé o ò lè tu àfikún orí àsìbáàbù nozol haya kí ni ìdí gan táyà ẹ fi sọ̀kalẹ̀ ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ àwọn wo láyà ìdojúkọ àwọn ò fẹ́ mọ tiwọn wọn láwọn ò ní ìdí àti mọ́ táwọn bá kàn ti rí kúránì yorùbá àmì english hadith english àwọn kàn gbé sínú làákà ìbẹ́ẹ̀ àwọn ò dẹ̀ máa tú lọ bó ṣe wù wọ́n ìyẹn náà ni ò jẹ́ kán láṣeyọrí nínú tí wọ́n ń ṣe ẹ bèrè pé láti ìjọ tẹ́ ti wà ní platform náà èèyàn mélòó ni wọ́n rí convert torí pé orí àwa mùsùlùmí pé orí wa pé gan especially kí ló fà á tẹ́ fi ń sá fún àwọn comparator bàbá yìí kí ló fà á tó fi delete mi èèyàn ìgbà mélòó ẹ bèrè kí ló tó fi ń delete tí ò fi pick number mi ẹ bèrè kí ló tí ò fi accept mi ká wà nínú group ẹ ebó òun wà nínú gúrùpù tiwa òun ṣe yọ wá kò nínú gúrùpù ẹ torí kò ti mọ̀ wípé tá a bá wà níbẹ̀ òtítọ́ ọ̀rọ̀ yóò jáde àwọn èèyàn ò ṣe kí ni wọ́n mọ̀ ìpè irọ́ ló ń pa sódà àmọ̀ràn mi fún yín ni wípé àná ọlọ́run ti gbé ànábì ga èèyàn mélòó ló mọ bàbá yìí ẹni tọ́lọ́run ti gbé ga nìwọ̀n wá ń dìtẹ̀ ẹni tó jẹ́ wípé ọlọ́run dìídì gbé ga maika heart sọ pé òun ló tóbi jù nínú ẹni tọ́lọ́run dá
en to je kristen olohun lo to bi ju iwuru eni wan gbe le ndite so that amaran mi fun baba yi mo ri pe ko pi ko mi ma ko de fe ba mi soro mo ngba ti o lo ti to sugbon fa anfani eyin kristen teyin fe gbo ododu oro e le pe mi sori number yi 091-3612-9190 091-3612-9190 anfani wa fun yin ayi ba mo tin ba ti e lady kristen ti o fun mi ni ese marun ta na bi da ta ti ri pe eleyi o ko gboro joji si olohun ayi ba mo ejo afeke fun wa abai ba mo kristen e le pe mi direct e se le message mi ni whatsapp ki olohun ko se daada fun eni ko kan wa assalamu alaikum wa rahmatullahi wa barakatuh ma assalam.